mú èrò ọkọ̀ fẹ́ ṣílẹ̀kùn bàálù lórí afẹ́fẹ́ àmì ìbéèrè ló gbé pọ̀n. ọ̀kan nínú àwọn èrò ọkọ̀ bàálù kan tó máa ń lọ sí Texas láti Tokyo ó ti wà tó máa mú ìyanu wá o. ọkùnrin náà ó fẹ́ ṣílẹ̀kùn ọkọ̀ òfurufú lórí afẹ́fẹ́ ni o. ọkọ̀ All Nippon Airways ANA tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀ sí ó mà yára balẹ̀ lójijì emergency landing sí pápákọ̀ òfurufú Seattle Tacoma International Airport. àwọn ọlọ́pàá agbègbè náà wọ́n máa ṣàlàyé pé ọjọ́ àbámẹ́ta sátidé òun ni wọ́n máa fi ìṣẹ̀lẹ̀ náà òun ni wọ́n fi tó àwọn létí o. ìròyìn máa sọ wípé èrò ọkọ̀ ọ̀hún kò fi gbogbo ara gbádùn. wọ́n ní kinní kan ń dà á láàmú tó máa mú kó hùwà tó lòdì sí ohun tó máa léwu yìí. gẹ́gẹ́ bí wọ́n ṣe wí o, ilé ìwòsàn ni wọ́n sáré gbé lọ lẹ́yìn tí bàálù náà balẹ̀ tán. bóyá wọn yóò sì mú tàbí bá a ṣẹjọ́ o lórí ìṣẹ̀lẹ̀ náà kò tí ì síròyìn tó fìdí rẹ̀ múlẹ̀. nínú ọ̀rọ̀ àwọn aláṣẹ iléeṣẹ́ ọkọ̀ òfurufú yìí, wọ́n ní ààbò àwọn èrò ọkọ̀ òmà ló máa jẹ àwọn lógún lórí gbogbo táwọn bá ṣe o. kódà wọ́n tún lé èrò ọkọ̀ yìí míì jáde nígbà tí bàálù náà balẹ̀ sí Seattle. wọ́n ní ìwà tó náà tó máa ń wù ìwà náà rèé kò mọ̀ bọ́ sí rárá o. lóṣù kẹrin èrò ọkọ̀ kan náà ó máa gbìyànjú láti ṣílẹ̀kùn ọkọ̀ lásìkò tí bàálù ń lọ láti Melbourne sí Australia. bákan náà ó mà ló mà tún rí o lóṣù kọkànlá ọdún tó kọjá o. ọkùnrin kan gbìyànjú láàrin ìrìn àjò láti ṣílẹ̀kùn ọkọ̀ òfurufú ilẹ̀ Amẹ́ríkà kan. àwọn èrò ọkọ̀ náà wọ́n so mọ́lẹ̀ ó má bàa mú èrò ọkàn rẹ̀ sẹ́ni o. ní ọdún 2023 nínú oṣù kọkànlá èrò ọkọ̀ kan ó mà ṣílẹ̀kùn lójijì. àwọn 9 nínú bàálù náà òun ló sì balẹ̀ sílé ìwòsàn nítorí èyí. bàálù náà ó padà balẹ̀ sí pápákọ̀ òfurufú South Korea kan o. kọ́lọ́ ọba Elédùmarè kó là wá nínú wọ́nranwọ̀nran o. àdúrà gbòòlùwà Tóyìn ló ń kàròyìn sí létí o láti kàn ní ẹ̀yà Yorùbá World TV. bẹ́ẹ̀ ṣe ń wò wá ẹ máa bá wa like, ẹ máa share, ẹ máa comment. ẹ má tún gbàgbé o láti bá wa subscribe sórí YouTube channel wa kẹ́ wá bá wa tẹ notification bell láti lè máa máa ètò wa lọ́kọ̀ òjọ̀kan tó bá ti gorí ìkànnì yìí. ẹ ṣé púpọ̀ tí ẹ ń wò wá o. a kú ojúmọ́ ayọ̀, a kú ojúmọ́ dùnnú. èmi àti ń rèé àṣẹ̀gùn ọ̀tá lílágbára Elédùmarè.